ọdún èyí o kò ní jáṣe mọ́ wá ṣàmọ́dún o ṣàmáṣàmì. ọjọ́ yí gbìrìgbìrì ọjọ́ dọ̀sẹ̀ ọ̀sẹ̀ yí gbìrìgbìrì ó tún wá dòṣù oṣù yí gbìrìgbìrì ó tún dọ̀dún o àjò orí ẹ̀tún lẹ́kan náà nù ẹ̀rí Mẹ́ríàmù mi àrọ́mọkẹ́ Ajíkẹ́ Sọlíù aya Adam Sabiti mi ọyá sàmọ̀dá gọ́jọ́gọ́jọ́ ọdún ẹ̀ lóde happy birthday to you òkòrìjọ ògbó láyé kó dàgbàjà wọn ní òrọ̀ ọ̀lọ́ lágbára lọ́wọ́ ọba kó wá sígbà tí wà ló táyé ó ní mọ́ sáré ọmọ ò ní sunkún gbogbo tó ní láyé torí ọjọ́ ìbílẹ̀ òní lẹ́ni ìrèrè kan èèyàn pàtàkì láwùjọ tó fi ní kí n wá kí ẹ kú ọdún Umuna Abdulrahman mi CEO Big Gold Babies and Kids World wọ́n ní kí n kí ẹ àwọn ló gbé mi débi CEO tiwa ó ní ṣé mo rí Mẹ́ríàmù tí mo rí yẹn ọlẹ́ni rere ni Big Gold ó ní kí n kí ẹ kú ọdún ó ló ti ṣọdún iná ó ní àrọ́mọkẹ́ ó ní kórìíjà ó ṣe tẹ̀mí sí nínú ọ̀làlá nínú àlàáfíà ohun ìlera tó péye ọyá ṣàpọ̀dà gọ́jọ́ ọdún ẹ̀ lóde ẹni bá ní òkú láṣáájú ẹ̀ kú aya Ádámù mi ọyá ṣàmọ̀ dúpẹ́ lọ́wọ́ orí àwọn tẹ́jọ́ jójó ẹgbẹ́ òsì mọ́ ọ̀pọ̀ ti kú ọ̀pọ̀ ti lọ mo bẹ́ẹ̀ dúpẹ́ lọ́wọ́ wájú lókè mo bẹ́ẹ̀ dúpẹ́ lọ́wọ́ yàrá mi ọba tó ní dédé lọ́wọ́ gbogbo December 21 kúkú lọ́ọ̀dún rẹ̀ tá a mọ̀ ń daṣọ fúnjó tí gbogbo ayé mọ̀ bẹ́ẹ̀ ṣayẹyẹ ọ̀kárẹ̀ láyé arẹwà lóbìnrin ó mọ́ lẹ́sẹ̀ bí aláàrí ẹ̀rí èyí fúnjòwé èyí mẹ́nugun arágbáṣọ́rọ́ ó níwà mẹ́wàá ọmọ ṣe apá rẹ̀ yóò sì fọ́n ká lágbára ọlọ́wọ́n ọba Mẹ́ríàmù mi àrọ́mọkẹ́ aya Ádámù mi ọ̀yá mọ́ fi gègé lọ́rọ̀ ẹnu mi Àjíkẹ́ mọ́ fẹ́ yálé bàbá rẹ̀ ọ̀kárẹ̀ láyé Ìlọrin gèrè alímì ọmọ akéwúgbẹ̀rú ọmọ aṣàdúrà gbọ́rẹ́ ọmọ àjífi kàlámù dámọ̀ lẹ́kùn àìṣe kọ́ńdú ọmọ wérí òtò wérùn mọ́ gbọ́dídùn ẹnu mi ọmọ alúbẹ̀bẹ̀rẹ̀ ilé àná tó ti kàkàkì ọmọ ìlú kan tó tóbi ó tóbi tó yẹn wọn ò léegun nínú ilé bàbá rẹ̀ tètè jó ojú mi kírun lóru wọn ẹ̀sìn lè gúngún lé bàbá wọn àkọ́kọ́ lóró mi ọmọ àṣàlùwà aládé wákàtí mọ́ fi gègé lọ́rọ̀ ẹnu mi ọmọ òpó múlẹ́rọ̀ mọ́jà lẹ́kàn ọmọ yírí onípẹ̀tẹ́ tí má sọ́bọ̀ mi òpó múlẹ́rọ̀ ọmọ aṣọ lè dìde èèyàn ọmọ bàbá yín ní taṣọ ọjọ́ kan tí wọ́n kówó nínú ilé bàbá rẹ̀ ọjọ́ kan náà ni wọ́n ń paṣọ ṣó ṣàtìmọ̀ fọ́jọ́ yẹn náà tó ní wọ́n ń pín Kùránì nínú ilé yín àwọn ìlú tó gbowó wọn ò kúkú gbàṣọ ìlú tó kúkú gbàṣọ wọn ò kúkú gbowó Àjíkẹ́ mi orí bí mo ṣe yálé bàbá rẹ̀ gbogbo wa pátá ò ládúró níwájú Ọlọ́run ọba Kùránì ni wọ́n tẹ́wọ́ gbà nínú ilé bàbá rẹ̀ èdè kúkú nìyẹn tọ́lọ́wọ́n ọba fi jogún àṣírí fún yín kò sóhun tó jáṣírí lọ nínú ilé bàbá tó bí ọlọ́mọ bí kò ṣàṣọ ò bí kò ṣẹ̀kù bí kan wọ̀ṣọ̀tọ̀ nínú ilé bàbá rẹ̀ káṣó dúró rè lára ẹni ọmọ wọ̀ṣọ̀tọ̀ kan tó wé láwá nínú ilé bàbá rẹ̀ kúkú ni ìfẹ́ àfẹ́jù tí bàbá yín fẹ́ Kùránì ní bàbá yín fi jogún kéwú o nínú ilé bàbá tó bí ọlọ́mọ ó ti sọdún èyí náà wá ṣe tẹ̀mí sí lágbára Ọlọ́run ọba ọmọ aya rere lọ́dẹ̀dẹ̀ ọkọ aya wọn níwò ọmọ odù ọba èmi mọ̀ ilé ọkọ rẹ̀ mọ̀ ilé ọkọ tó da ọkọ tó ní lárí èmi mọ̀ ilé Ádámù mi jẹ́ ń sáré délé wọn ìwọ ọmọ odù ọba tẹnigbọ́ lálọ́kọ rẹ̀ ọmọ tẹnigbọ́ rẹ̀ wo tí ò ní lẹ́kùn tí ò ní kọ́kọ́rọ́ ẹ̀rú wẹ́wẹ́ náà fi délé nílé wọn àwọn olóò láti sátẹ́tẹ́ olóò láti kàbàjá èròjẹ ní àgbẹ̀ bẹ́ẹ̀ bá ti dòdò ọba kẹ́ẹ̀dúró ojú oró níjọwọ́ ẹ̀yẹ ó tóbi nínú ilé ọkọ rẹ̀ rọ̀ ìkẹrẹ oníjẹ́ kó du ọba ó tòrò gbódú ọba bá tòrò pínipíni kí náà rí mu bọ́ba kí náà rí mu bọ́sùn kí náà rí mu bàjàgbé tí ọ̀pá òòṣà méjèèjì kó talẹ̀ bá tilẹ̀ wọ́n jiyàn wọ́n jọkà ogun náà mọ̀ ń tọ̀rọ̀ lọ́wọ́ ọba
àgbẹ̀ náà kúkú ni wọ́n hò nínú ilé ọkọ rẹ̀ àgbẹ̀ ni wọ́n ọmọ dákúdákú ọmọ dábòdàbò ọmọ dádọ̀ ọmọ aládọ̀dọ̀ bìrìbì. wọ́n kí gbòòwò là nínú ilé Ádámù ọkọ rẹ̀ wọ́n kí gbòòwò là lọ́wọ́ wọn. ẹni bá gbòòwò là lọ́wọ́ àwọn bẹ̀rẹ̀gẹ̀dẹ̀ lábẹ́ àbẹ̀wò ọ̀rùn wọn èròjè ní àgbẹ̀ Mẹ́ríàmù ní àrọ́mọkẹ́ ó ti ṣe iná lágbára Ọlọ́run ọba ọdún tí ń bọ̀ ìgbàlẹ̀ rẹ̀ lé ní àti wá tọkọ àwọ̀ olè rẹ̀ lé ní eléyìí lóbìnrin rọṣọ ẹlẹ́lẹ́ lóbìnrin rà ń kọ́ bẹ́ẹ̀ lọ́jà ò ní báwọn bùrìbùrì kọ́ báwọn jíjó yá happy birthday to you o Mẹ́ríàmù àrọ́mọkẹ́ Àjíkẹ́ Sọ́ọ̀líù aya Ádámù mi ó ti ṣe iná lágbára Ọlọ́run ọba orí máa jọ ọ̀gọ́jú kú láyé. Mumun Abdulrahman ni CEO bíi Gold Babies and Kids World mojíṣẹ́ tó rán mi sí Mẹ́ríàmù mi aya Ádámù ó tún dọ̀jọ́ mi ọjọ́ rẹ̀ tán bá bí ilé rẹ̀ pé ta ló kọ́mọ lọ́jọ́ bí pọ́dún ẹ̀jẹ̀ kọ́mọ yé wọn àmọ́ ó lè mí jẹ́ ìwọ ni mi o olódò ọmọ atẹ́nigbọ́rẹ́ long life and prosperity o Mẹ́ríàmù mi àrọ́mọkẹ́.